ìgbà tí màá pè ló bá ti Gbóyèga ọkọ mi ó ní babe where are you nígbà yìí mi ò tiẹ̀ fẹ́ rò bí ó mọ ọlọ́pàá bọ̀ àbí kò mọ ọlọ́pàá wá mi ò rò ó ní ẹ̀yàmà tó ó ní kó máa ṣàìsí mo dìde dàtí mo bá níta mo náà ọlọ́pàá ètò mú wá dá láti arrest mi ó ní no ó kúnlẹ̀ sórí ẹsẹ̀ ó bẹ̀ mí ó ní ìyàwó mi I am sorry mo mọ̀ pé mo ṣe é jù nítorí Ọlọ́run ìyàwó mi ẹni bí ọkọ mi dáríjì mi mo wo yányányán èmi Gbóyèga àti Gbóyèga ó ṣe mí mi ò rántí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí mọ́ mo fò mọ́ Ọlọ́run mo dì mọ́ ó ní kí n wọnú mọ́tò mo nínú kò jẹ́ kí n dress up mo wọlé padà bọ́ sínú gown mo wọ bra mi ò wọ pants sí mo wọnú short gown mo wọnú mọ́tò on drive bó ṣe ń drive lọ ọwọ́ rẹ̀ kú lórí tán ó fọ́ débi ìdí mi ò wọ pants mo ní yes Gbóyèga have missed you Gbóyèga please I need a touch you need my touch ó ní okay ló bá yí sínú hòtẹ́ẹ̀lì kan ìgbà tó yí débẹ̀ àwọlé ìṣeré nù tẹ̀yìn oyè wọn lè pààyàn èsì wọn fẹ́ lálálálá nígbà tí àwọlé síbẹ̀ ó wọ́dà àwọn kankan ó ní kó gbé wá fún wa lókè ìgbà tó gbé dé àbọ̀síbi tún àwẹ̀ nǹkan tí mi ò ṣe fún rí mo máa ń ṣe fún mo ó ti pẹ́ tí mo ti ṣe fún nígbà tí mo ti rí pé ó máa ń lá àbí ọmọ yẹn mi ṣe fún mọ́ gbogbo nǹkan ọmọkùnrin ẹsẹ̀ nù mo bẹ̀rẹ̀ sí fi ṣeré mo fi sọ́fọ̀ mi lọ jìnnàjìnnà Gbóyèga pariwo I love you so much inú mi dùn gidi gan Gbóyèga gbé mi sórí sink ó ní kí n bẹ̀rẹ̀ síbẹ̀ mo bẹ̀rẹ̀ ó ní kí n bẹ̀rẹ̀ kí n fa ẹsẹ̀ méjèèjì mọ́ra mo fẹsẹ̀ méjì mọ́ra mo á fi orílẹ̀ bí kíní tí ní flusher toilet gbogbo rẹ̀ mi síbẹ̀ Gbóyèga wá bẹ̀rẹ̀ pẹ̀lú mi ó ti ń kọ́ ọmọkùnrin ẹ̀bọ̀n mi lára ó ní Gbóyèga máa pa mí ọkọ mi má fi mí lẹ̀ o ó ní this time around I am not leaving you the deal is forever inú mi dùn àǹtí ṣó àjájẹ àlọ́ sórí bẹ́ẹ̀dì mo sọ fún Gbóyèga kò jẹ́ kí n ṣe style mi fún àti wẹ̀ ó ti fọ gbogbo díẹ̀ ṣe everything mo mú wipes ní báàgì mi mo fi clean gbogbo di Gbóyèga mo rí pé ó clean dáadáa mo bá bẹ̀rẹ̀ láti òdi ẹ̀ mo sáwọn mi bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́ bẹ́ẹ̀ ni pé omi ńlá ajá ńlá omi àbomi ńlá ajá sọ ti yé yín bẹ́ẹ̀ ni mo ṣe ńlá mo kàn yá hàn ní sọ ti yé yín bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn mo lá débi pé mo bọ́ síbi ẹ̀pọ̀n ẹ̀ ibi ìlà tó wà níbi ẹ̀pọ̀n yẹn mo á fáwọn mi ṣe six àti bẹ́ẹ̀ tí máa gbáwọn mi lọ báyìí màá tún gbé báyìí bẹ́ẹ̀ tí wọ́n á débi òkè bí ẹ̀pọ̀n yẹn màá pẹ́ kàn sẹ́nu màá ṣe wóróróróróró díẹ̀ màá tún pọ̀ padà màá bọ́ síbi nǹkan ọmọkùnrin yẹn wóró Gbóyèga ò sí wóró tó tóbi wóró kékeré ní wọn bá ní méjèèjì so àtikọ́ méjèèjì sẹ́nu kò já nǹkan kan fún mi àmọ́ wọn kò sẹ́nu lọ títí màá kó bá ti kó sẹ́nu báyà pó màá síbẹ̀ màá bọ́ síbi nǹkan ọmọkùnrin yẹn màá là tí bá là bẹ́ẹ̀ ni pé mo ajá ńlá omi màá gbé sẹ́fún màá di orí mi mú orí mi máa lọlẹ̀ á máa bọ̀ á máa lọlẹ̀ á máa bọ̀ á máa lọlẹ̀ á máa bọ̀ lẹ́ẹ̀kan náà màá yọ pọ̀ lẹ́ẹ̀kan náà màá bọ́ síbi òdì ẹ̀
tí máa ń láwò díẹ̀ lọ́wọ́ Gbóyèga máa pariwo where did you learn this from baby you are sweet èmi náà ní baby please má ṣe dáríjì mi ọkọ mi bá ṣe rí bẹ́ẹ̀ mo lá nígbà tí mo lá tán ó dé kan náà mo kàn jókòó lé ní nígbà tí mo jókòó lé mo á jẹ́ kí téńté ẹnu ẹ̀ kó wà lójú ara mi téńté ẹ̀ ní mo bẹ̀rẹ̀ ní téńté ẹ̀ nìkan ló wà káàpù orí ẹ̀ nìkan ló wà níbẹ̀ mo wá ṣe bẹ́ẹ̀ ni tó fẹ́ kírun mo wá fẹnu síbi ọyàn ẹ̀ roboroborobo ẹnu mi ò lè kàn dáadáa torí mi fẹ́ jókòó lọlẹ̀ níbi nǹkan ọmọkùnrin ẹ̀ mo wá fi orí ọyàn ṣeré ó kàn pariwo ní tó fà mí lẹ́ẹ̀kan náà mọ́ bí ara ẹ̀ báyìí tó máa fà mí mọ́ bí báyìí ó kàn kan lẹ̀ lọ́hùn ọdún wo ni mo ti fi nǹkan ọmọkùnrin kan lẹ̀ sójú ara mi tó báyìí ó kan lẹ̀ lọ́hùn ni mo pariwo ó wá ní kò jẹ́ kó yọ ó dìde wẹ́rẹ́wẹ́rẹ́ ó tì mí padà di kárọ̀ obìnrin wà lórí ọkùnrin obìnrin tí ò lẹ́sẹ̀ pé mi ò lẹ́sẹ̀ ó tì mí padà ó fi mí gúnlẹ̀ sórí bẹ́ẹ̀dì ló bá mú pílò síbi ẹ̀yìn mi kò gbé síbi dí mi ibi ẹ̀yìn mi ni so tó bá ti ń gbá mi pílò yẹn ló ń dá mi padà pàpàpà ló fi ń ṣe nígbà tó ṣe yẹn tán àti ṣeun Gbóyèga bá tó mú mi síbi etí bẹ́ẹ̀dì ó ní kí n kẹ́sẹ̀ mi sílẹ̀ lẹ̀ ó wá tì mí báyìí etí bẹ́ẹ̀dì yẹn dí mi wà ń bẹ́ẹ̀ wọ́n ní ṣíkò ní dùn ní kí n má wọlé Gbóyèga bá bẹ̀rẹ̀ ojú Gbóyèga ti change ó wá bẹ̀ mí wọ́n bẹ̀rẹ̀ pé kí ló lò ó lóun ò lò kankan bó ṣe ń bá mi sọ̀rọ̀ ló ń ṣe lọ ń bá mi sọ̀rọ̀ ló ń ṣe lọ ó ń bi mí léèrè ìgbà wo ni mo join lesbian mo ní wípé ọjọ́ tí mo dé tí mo bá àwọn àtọmọ yìí tó ń jọba àwọn alájọṣepọ̀ lójú wíńdò ìjọ náà ni èmi lójú wíńdò mo ti rí wọn so woman tó wà lẹ́yìn ọ̀dọ̀ wa yẹn bá ti ń sọ̀rọ̀ lọ bá ti ti kàn mí bẹ́ẹ̀ mo tún ní I'm going sorry baby please tell me gba olùbẹ̀rẹ̀ lesbian so o fẹ́ kúrò o fẹ́ máa jẹ́ kí ní ìmọ̀ o fẹ́ máa fi dọ́dúdọ́ ẹ̀wọ̀n dá o so I am not sweet enough for you no kò ṣe bẹ́ẹ̀ oya tell me more about that báwo ni a ṣe máa ṣe fún yín tó fi bẹ́ẹ̀ obìnrin dùdú ọkùnrin lọ no kì í ṣe bẹ́ẹ̀ talk I will talk Gbóyèga dúró náà jẹ́ kí n sọ̀rọ̀ no just be talking mo wá bẹ̀rẹ̀ sọ pé nígbà tí mo wá rí pé èyí méjèèjì ẹjọ́ ṣe nǹkan lójú wíńdò mo wá lọ Gbóyèga stop ó ní rárá we no stop just tell me báwo lè ṣe ṣe níbo lẹ ti kò tẹ́kọ̀ọ́ yìí when Gbóyèga I can't continue talking you have to talk no Gbóyèga no wait only I'm not waiting I'm not going to stop you just have to talk okay mo someone encourage me mo panu mi papọ̀ mo gbin díẹ̀ mo ko tí bá ti gbé díẹ̀ gbogbo nǹkan mi ó jáde tó bá ti wọ ọbẹ̀ òun náà rí yóò tètè dà ló bá ní nígbà tí mo wá sọ fún mi now just tell me lẹ́ẹ̀kan náà níbi ẹ̀gbẹ́ tó dúró sí yẹn ó fẹsẹ̀ kan sílẹ̀ ó kẹsẹ̀ kan sórí bẹ́ẹ̀dì ó kẹtẹ̀ sí mi náà sórí bẹ́ẹ̀dì ó wá fi sí ẹ̀gbẹ́ kan ló wá ń gún ẹ̀gbẹ́ kan tó ń gún yẹn ò easy o gbogbo inú mi ti gbóná mo kò tí ní Gbóyèga you want to kill me this is wickedness only it's not wickedness ó jẹ́ àlejò lára ẹ̀ nítorí pé ó ti pẹ́ tó ti jẹ́ irú ẹgbẹ́ yìí tell me ó tẹ inú mi papọ̀ lẹ́ẹ̀kan náà ó tì mí sórí bẹ́ẹ̀dì ó kẹ́nu bọ̀ mí lẹ́nu ó tẹ inú mi ó gbọ́ pò níbẹ̀ inú mi ó gbọ́ síbi ọrùn mi wọ́n sọ pé Gbóyèga you are choking me ó ní I'm not choking you just tell me báwo lẹ ṣe bẹ̀rẹ̀ mo ní kó stop ó gbọ́wọ́ ó ní kí n bẹ̀rẹ̀ sórí bẹ́ẹ̀dì kí n ti bí ajá ó bọ́ síbi ẹ̀yìn mi this time around ó ń gbá mọ́ mi gbágbágbá gbígbá yẹn ń dùn mí gidi gan ó fọwọ́ sí mi lọ́rùn Gbóyèga you are choking me Gbóyèga you choke me Gbóyèga do you want to kill me ó ní I'm not killing you just tell me the truth who initiates you báwo lẹ ṣe bẹ̀rẹ̀ I want to talk you don't allow me to talk ẹ̀kọ́ náà bẹ̀rẹ̀ sí wúkọ́ ikú ìpọ̀ gidi gan débi pé ọwọ́ Gbóyèga òkú ọlọ́run mi àti ṣe ọwọ́ Gbóyèga òkú ọlọ́run mi mo bẹ̀rẹ̀ sí sunkún Gbóyèga stop it's paining me it's hard
Gbóyèga is hard. Gbóyèga is hard. It's very, very hard. Gbóyèga, I can't breathe again. Only you be breathing. Just tell me. Gbóyèga, my team for me lorun. Gbóyèga, stop. Gbóyèga, stop. Only rárá. Bẹ́ẹ̀ ló ń gbá mọ́ mi gidi gan. Ó ń dùn mọ́ mi. Àwọn owó tó gbé sọ́run mi yẹn, ẹ̀kọ́ náà mo bẹ̀rẹ̀ sí wúkọ́. Mo wúkọ́ títí. Nígbà tí kò yẹ pọ̀, mo ní I want to drink water. Gbóyèga, I want to drink water. I want to drink water ni mo pariwo. I want to drink water ni mo pariwo. Ọ̀rẹ́ mi bá gbómi wá fún mi. Aṣojú ọ̀run ni mo ti ń wúkọ́. Àṣé mi ò rí Gbóyèga. Ọ̀rẹ́ mi fún mi lómi. Ó ní kí n mú. Mo mú. Ó ní you have a bad dream. Mo ní yes. Báyìí sọ̀rọ̀ lọ́wọ́ àwọn kọ́kọ́ lẹ́kùn. Gàtà máa débẹ̀. Ó di Gbóyèga. Àtọlọ́pàá méjì ilẹ̀ ti mú. Àti wà ní kan bí 8 o'clock. Nígbà tá à ń sọ yìí. Wọ́n ní mo kidnap ìyàwó òun